Jesu, ìrìn àjò ayé mi, torí òun ló lè gbà mí, tó lè This bá station mi, is tó lè là mí, Farmingdale. torí òun This ló is lè the gbà train mí. to Ẹsẹ̀ Penn mi máa Station. ṣí o. The next station is Ìdúró ẹni Bethpage. dúró, ó dúró tì Olúwa. Ta ni ó dúró tì? Ìdúró ẹni dúró, ó dánwó àgbélébùú. Torí Jésù ló lè gbé ọ̀gbẹ́ mi, fọkàn mi fún fáyọ̀. Ẹ jẹ́ ká dúró ti Jésù nínú ìrìn àjò ayé wa. Òun ló lè mú wa déjọba ọ̀run. Fàyè rẹ̀ fún ọ̀rẹ́ mi gba Jésù gbọ́. Òun ló lè mú wa déjọba ọ̀run. Ẹsẹ̀ mi àti ẹ̀kọ́ níyẹ̀ o. Iṣẹ́ owó ènìyàn, igi gbígbẹ́ èrè mi. Ó lójú kòríra, ó létí kò gbọ́dọ̀. Tẹpá tẹsẹ̀ àárọ̀ ni, òdì tí kò fọ̀hún. Èyí kì í ṣe lọ́rùn. Big train to Penn Èmi Station. àdúrà Bethpage ti next. Jésù nínú Bethpage, ìrìn Penn àjò Station. ayé mi. Bethpage next. Torí òun ló lè gbà mí, tó lè gbà mí o, tó lè là mí. Torí òun ló lè gbà mí, tẹsẹ̀ mi máa jìyà. This is Jésù the train bẹ̀bẹ̀ mi to o, má ṣe Penn tàràkà Station. láyé mi. The next station is Jésù bẹ̀bẹ̀ mi o, Bethpage. má ṣe tàràkà láyé mi. Ọpẹ́ ọpẹ́ ìdẹ̀ra ó Joshua lójú ogun. Jésù bẹ̀bẹ̀ mi o, má ṣe tàràkà láyé mi. Ọ̀rọ̀ ayé mi ni mo mú tọ̀ wá, bàbá rẹ̀ mi lọ́wọ́. Olúwa máa ràn mí àti lọ́wọ́. Gbogbo máa ti gbogbo àwọn ìta wa. Jésù bẹ̀bẹ̀ mi o, má ṣe tàràkà láyé mi. Dákun gbọ́ tèmi bàbá, mo fi gbà mí ní ọlọ́wọ́ bàbá. Jésù bẹ̀bẹ̀ mi o, má ṣe tàràkà láyé mi. Wọ́n ní sùn ìyẹn ni ó sẹ́ni mo kúrò nínú lórí. Lóṣù tuntun, Olúwa máa sọ̀rọ̀ ìbùkún sórí èmi àti ẹ̀. Jésù bẹ̀bẹ̀ mi o, má ṣe tàràkà láyé mi. Olùgbèjà àwọn pé ní ọ̀rọ̀ bàbá aláìní bàbá. Jésù bẹ̀bẹ̀ mi o, má ṣe tàràkà láyé mi. Èmi àti ẹ̀ ò ní tàràkà lórúkọ Jésù. Bẹ̀bẹ̀ mi o, bẹ̀bẹ̀ mi o, bẹ̀bẹ̀ mi Olúwa o. Bẹ̀bẹ̀ mi o, bẹ̀bẹ̀ mi, bẹ̀bẹ̀ mi Jésù ìrọ̀bá. Tàràtàntàntàrà, tàràtàntàntàrà. Ó bá mi jẹ́ ọkàn mi sọ̀rọ̀, má jẹ́ pò fún ọ láyé. Ó bá mi jẹ́ ọkàn mi sọ̀rọ̀ Olúwa, má jẹ́ pò fún ọ bàbá. Dákun dábọ̀ Jésù Kristi ìrọ̀bá. Owó mi ọwọ́ mi ń dákun lóore. Èmi Olúwa fún mi lówó, fún mi lọ́mọ, fún mi lálàáfíà. Gbogbo nǹkan tí mo fẹ́ Olúwa fún mi, gbogbo nǹkan tí mo máa fẹ́ Ọlọ́run máa fún ẹ lórúkọ Jésù. Àkókò àjíǹde mo tó ti kún ayé wa máa jí dìde, ọ̀rọ̀ mi àti ẹ máa da ìlú ilẹ̀ láì lórúkọ Jésù. Àmín.